nkan ta wa se nbi leni ni wi pe mama wa Idowu Esther aya Philip won je eyan daada won je abiyamo tooto won je egbon gidi won je iya gidi won je oga gidi tori pe mo ran ti pe nigba ti emi denu ti mo bere ise yi ti mo bere pe mo bere ise gidi o ku bi odun meta bayi ta pe ogoji odun ni mo ti mo mama mama ma wa tewo gba gbogbo yin te ba ti de mama o ni le ra mo yen mama ma pe e lo ma be soro baye se rire o baye laye se lo o mo gbo pe o ti fe lo ile oko ijoko to ko e o mo gbo pe o ti fe se kini kan iya mi daada ni iya re mo inu mi de ma ndun lati wa ni gbogbo nbi to ba nse ni agbara lowo olohun won a se 80 won a se 90 won a se 100 odun laye ninu ayo atalafia ninu aye ati aye dera ti o ni si wahala ti won ni gbe won sori wisha ese won bayi nu afi ma duro gba gbogbo nu afi gba o won nu afi ma gba ore won o won ni rida mu mo nle aye won ayo loku ton ma ri ibi ise won ni won retire am bi ise ti wa awa ife yin ti e mo se darugbo ni e mo mama yen bo se n fresh si pelu age won e ba mi dupe lowo olorun fun gbese aye won gbogbo wa na ka wa fi ru ola won ka fi toro pe kolorun fun wa ni ore ofe atanfani ka le wa na ka le ri be ngba ta ba tojo ori o awa si bi lati wa ba iya rembo keye ayeye ojo bi ni igba ni mo soro lekan mo so pe nkan meji ni mi o fe loro iya rembo ni asewo ni iya rembo ajede tun ni idire iya rembo gbogbo atokunrin atobirin ti iya rembo ba ti ri oko mi oko mi oko mi igba ti iya rembo kokon npe mi ni oko mi inu mi ma nnu pe ah iya to fine to dagba yi o ni fe mi amọ igba ti mo ti ri a ri pe everybody ti iya rembo ba ti ri oko mi mo ti a ri pe o n gbe mi mọra ni eyi to je lekeji ni pe ti eyan ba pade iya rembo ni industry mo fẹ ni ko si eyan ti iya rembo ti o nipa ninu ile aye e bi iru temi won a gba mi mọran agaga ti won ba ri pe eyan wa ninu soro kan to le mu ki okan poruru won a gba eyan ni mọran won a de soro sinu aye eyan bi igba ka ni won mo nkan ti o ma sele lọjọ iwaju o de ma se bẹ idi ti mo fi pe won ni aje niyen oko mi oun lo je kan ja sewo ase ti won fi sinu aye eyan ni ti daada won ma fi je aje awon amuyen ta ri lara mama rembo o po gan o ta ba wo mama rembo je akoni obirin ton ko omode ati agba ni awon eko lorisirisi ona e ri pe nipa ise ti mama rembo yan laye layo mama ti fi ise itun opolopo idile se bakan na won ti fi tun opolopo aye omo se ni awujo gan mama rembo je en ti yan le ma wo bi awokose pataki e wo gbogbo igbesi aye mama rembo emi ori bi ti mo ti le ri akosile pe mama rembo rin ni o abi mama rembo bora sile abi to ba ti e pe mama rembo ni mo lori ofe lati pe mama rembo bi e kan abi e meji adura ti mama rembo se ko te yan bara ni 10 million o to be oju be lo ko si gba te pe mo be pe mama laaro a da fun oko mi o e sori ire o e se jeje o mama rembo awon amuye ta wo ni ta fi ri pe bibeli gan ni pe ka fi ola fun eni ti ola ye fun a tin fa si ko so fun gbogbo awa ta je odo ati gbogbo awa ta je eyan pataki lawujo e je ka ma celebrate awon akoni wa nigba ti won wa laaye tinu ti won na ma du pe ah se pe o ye mi bayi lati je kawon eyan ri pe ise rere mama rembo latoju aye re lo tin fo o nkan ta ro po lele pe o ye ka se ayeye fun o ye ka je ko mo pe akoni ni awon je lawujo awon obirin